Olawunmi àti Oluwayimika, ẹ kú ayẹyẹ ìgbéyàwó yín. Ẹ ṣé gidi tí ẹ yan oge ayọ̀ láàyò. Lórúkọ Jésù, ìgbéyàwó yìí yóò so èso rere. Àmín. Àti ní ti ọmọ, àti ní ti ẹ̀mí mímọ́. Àwọn ọmọ tá à ń ti torí ẹ̀kọ́ lẹ́tà yìí lórúkọ Jésù pọ̀pọ̀ pẹ̀ ìtúká ayé òní sọ fún wọn láàyò. Ìfẹ́ wọn á dalẹ̀. Jésù Olúwa wa. Àmín.
wá já òdòdó ẹ̀yẹ pẹ̀lú permission from àwọn àgbààgbà. Ẹ bá mi fún láti ẹ̀wọ́n lẹ́lẹ́kẹ̀ẹ́. Olúwayimika Olawunmi sọ wípé tí ń bá rí ọkọ òun lọ́jọ́ tòní. Ó ní pọ́pọ̀ òun ló máa ń sùn jù ní gbogbo àwọn ọkùnrin tó bá wọlé mo ti rí bẹ́ẹ̀. Ó ní ìwúra tiẹ̀ ló máa gọ́jú òsì mo ti rí bẹ́ẹ̀. What do you think? Àbí ẹni tó rí bẹ́ẹ̀. Ọmọ dára tó wà láì ká fún bàbá ẹ̀ lọ́rọ̀. Ó ní wá sọ fún mi, ó lọ́kọ̀ òun wà spiritually sound. Ó ló wà physically fit. Ó ló wà financially buoyant. Mo ní gbogbo ẹni máa tẹ́sì lọ́jọ́ tòní. Nítorí náà Olúwayimika, any verse tó bá wọ̀ nínú Bible lọ́ba mi kà. Ẹ ṣeun, ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi ò kí ẹ̀ka àbọ̀ tó yẹ jù. One of the verse to like in the Bible is, in the beginning, God created heaven and the earth. Then, that summarizes the whole Bible. Amen. Ẹ bá mi fọ́ ọkọ̀ ìyàwó láti ọwọ́. Olúwayimika, nígbàkigbà tó bá wá ń kébi ọ̀rọ̀ náà, ní òwúrọ̀, ní ọ̀sán, ní àṣálẹ́, àdúrà ò ní ṣe ti ẹ̀sìn lórúkọ Jésù. Olúwayimika, ó tún sọ fún mi, ó ní wípé ó wà financially buoyant. Ó ní máa ń tẹ̀ sí ẹ̀, jọ denomination mélòó ló wà ní Nàìjíríà? Mẹ́jọ ni. Bá mi wò jáde. Ó yá ọkọ ìyàwó 1,000. Ọ̀rẹ́ bẹ́ẹ̀ sí ẹ̀. Ó yá ọkọ ìyàwó 500. Ọkọ ìyàwó 500. Ọkọ ìyàwó 200. Ọkọ ìyàwó 100 naira o. Ọkọ ìyàwó 50 naira o. Nígbàkigbà tó bá nílò owó ní ìdílé ìyàwó, wà á máa rọ́wọ́ mú jáde. Nígbà tó bá ní ìdí owó, ìwò ní sọ wípé jẹ́ wá fara bá wọn ṣé o. Wà á máa rọ́wọ́ lọ́wọ́ Jésù Olúwa wa. Àmín. Ọkọ ìyàwó, ó tún wá sọ wípé wà physically fit yẹn ní tẹ́sí ẹlẹ́kẹta. Wọ́n ní máa tẹ́sí yẹn náà. Ó yẹ kí wọ́n ní spread out. On your left. Oh, yeah, left, to the right and to the left. Oh yeah, Judy to the right side, Judy to the left, now Judy yeah. Ọkọ ìyàwó Judy yeah. Judy go Judy yeah, go Sunny yeah, go Judy yeah, go Sunny yeah. Ó yẹ sọ pé Olawunmi ṣe borí o, ṣe borí. Ẹ má Judy yẹn lọ. Olawunmi ṣe borí o. Bí mo ṣe é Judy borí rẹ̀. Bí mo ṣe é Judy borí rẹ̀. Jésù Olúwa wa. Ẹ̀dùn àwọn ìsìnkú ọdún sí ti o. Gbogbo ẹbí nígbà tó kọ ìyàwó tó ń jó máa ń kọ́ lóde pampers onímọ̀ tẹ́ẹ̀sì ẹ̀. Ọlọ́dẹ pampers ni yóò ti yọ bọ́lẹ̀ o. Olúwayimika, ohun tó máa ń wọ ẹni dápà, Ọlọ́run ò ní jó orí o. Àwọn ọmọ olóògbé àwọn aláyọ̀ wọn lórí ilé tẹ́ máa fi tẹ́ máa rí dápà fún Ọlọ́run apẹ̀sẹ̀ wọn fún yín. Jésù Olúwa wa, ẹ̀wọ̀n ọmọ bó ṣe sí ìmọ̀lẹ̀. Ẹni wípé Olawunmi wa kó mojú lọ sọ́jà. Ó yẹ kọjú sí gbogbo ẹbí pátápátá. Ẹ̀yin ọ̀rẹ́ kọjú. Ẹ fẹ́ kí gbogbo ẹbí báyìí lọ. Ọlọ́run ti bàbá, àti ní ti ọmọ, àti ní ti mímọ́. Gbogbo ẹbí ẹ bá mi ṣe àdúrà fún wọn. Ẹ bá mi ṣe àdúrà fún wọn tinútinú sọkànsọkàn. Ìgbéyàwó aṣọ wọn sí rere lórúkọ Jésù. Wọ́n ní wọ́n wọ́n ní wọ́n ìgbọ́gbọ́n lọ́wọ́ láyé. Lórúkọ Jésù they will be fruitful in all ramifications. Lórúkọ Jésù they will not be barren. Wọ́n ní yàgò ohun rere lórúkọ Jésù. Jésù
Olúwa wa. Àmín. Ẹ máa listen to instructions. Ọkọ ìyàwó dìde. Ọkọ ìyàwó dìde. Ọkọ ìyàwó bẹ́ẹ̀ gbogbo àwọn tó dọ̀bálẹ̀ yìí. On behalf of who are they doing this? On behalf of me and my wife. Bámi tó pẹ́ lọ́wọ́. Thank you very, very much. Nínú àbáníṣe tọmọ yín àtàwọn ọmọ yín. Àmín Jésù ọkọ ìyàwó mọ̀ lórí. Ó yẹ gbogbo yẹn dìde sókè. Ọkọ ìyàwó ti bẹ̀rẹ̀ ìdí ọmọ lẹ́nu ọmọ àtún. Yín lọ sí ìdílé mọ́mí. The same instruction yóò kọ́ lọ́rùn ti bàbá. Àti ní ti ọmọ. Àti ní ti mímọ́. Gbogbo ẹbí ẹ ti bá mi ṣe àdúrà fún ọ lẹ́lẹ́kejì. Jésù Olúwa wa. Ọkọ ìyàwó ìgbóni tàtà adé yìí. Olúwa pè níwájú Ọlọ́run. Ìbéèrè pàtàkì Olúwa fẹ́ Ọláwùnmí Olúwa ṣèyọ̀wọ̀ ìbírò pẹ́. Gàmá kò lè sọ̀rọ̀ sókè kí gbogbo ẹbí gbọ́. Rárá mà, èmi ni mo rí òdòdó ẹ̀wà tí mo wá tọ́. Ọkọ ìyàwó ní òun lòun ní òdòdó ẹ̀wà. Ọ̀tọ̀ nítorí náà ọkọ ìyàwó mo wá béèrè. Wọ́n ní ṣó bẹ̀bẹ̀ fẹ́ Ọláwùnmí Olúwa ṣèyí àbọ̀ bẹ̀bẹ̀ fẹ́. Ọkọ ìyàwó sọ̀rọ̀ sí máìkì. Mo bẹ̀bẹ̀ fẹ́ ní. Sọ̀rọ̀ sí máìkì dáadáa. Mo bẹ̀bẹ̀ fẹ́. Wọ́n ní ṣó lọ́ọ̀fù àbọ̀ lọ́ọ̀fù Mo ẹ̀. lọ́ọ̀fù ẹ̀. Lájọ́ kan.
Olawunmi Oluwaseyi Ibirokemo. Orúkọ mi tuntun a máa jẹ́ Mrs. Olawunmi Oluwaseyi Dehinsilu. Yàrá mi tó wà lágbàlá yín ẹ lọ gbé rent. Orí mi ò ní dálé mọ ṣú o. Èmi ò ní kú ọkọ lórí. Ọkọ ò ní kú mọ́ mi lórí. Mi ò ní tún ìgbéyàwó ìṣe. Àti èmi àti Oluwayimika ìfẹ́ wa dàlẹ́. Jésù Olúwa wa. Mi lọ ẹ̀fọ́ dọ́là sí mi o. Ó ní ìyàwó mi lọ. Ìyàwó mi lọ ẹ̀fọ́ dọ́là sí mi o. Ó ní kí n máa mọ̀ sí. Kí n máa kàgbá kò nílé ọmọ. Kí n máa mọ̀. Kí n máa kàgbá kò nílé ọmọ. Ìyàwó mi lọ. Ó ní sọ pé bye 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 tó mọ̀ mí. Bye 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 tó láyé. Bye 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 tó mọ̀ mí. Bye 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 tó láyé. Emotional moment of ìyá ọkọ ìyá and a new daughter. Ó yọ kúnlẹ̀ síwájú mọ́mí àti dáàdì. Mọ́mí àti dáàdì gbogbo ẹbí ẹ bá mi ṣàdúrà fún ọmọ yín tuntun tó délé ní. Ẹ bá mi ṣàdúrà fún. Lónìí tó tẹ ẹsẹ̀ wọlé ní àsọ̀sọ́wọ́ àsọ̀sọ́wọ́ lábíà. Amen. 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 Àmì Jésù. Àmì Jésù. Àmì Jésù. Ojú ẹ̀ lónìí ní orúkọ Ọlọ́run ti bàbá. Àti ní ti ọmọ. Àti ní ti ẹ̀mí mímọ́. Ẹ ṣí ojú ẹ̀ láàyè lónìí. Ẹ ní lọ ṣí ojú ẹ̀ ní mọ́tò. Amen. Aṣọ ọmọ fún yín kalẹ̀. Ẹ wo dàbẹ̀ ẹ wojú ẹ̀ ṣóhun náà ìyàwó yín ni. Mo ní sọ́ọ̀rì ìjẹ́ náà ni o.
tún nìyẹn mọ́mí oyoyo dáàdi oyoyo ìyá káàbọ̀ ọmọkùnrin lórúkọ Jésù àwọn ọmọ aláyọ̀ àwọn ọmọ olóríire wọn á yin ká o. Your children shall surround your table. This marriage shall be fruitful. Wọ́n gbé orókó wá lórúkọ Jésù ẹ máa gbọ́ ẹ máa tán. Wọ́n gbé òbí wá lórúkọ Jésù ẹ̀ ní kú ikú àìtọ́jọ́. Wọ́n gbé oríṣiríṣi ohun aládùn wá lórúkọ Jésù ayẹyẹ aládùn alárinrin o. Wọ́n tún gbé báàgì aṣọ wá ẹ̀bà nígbà tí sàkẹ́yìn aṣọ lórúkọ Jésù. Ọlọ́run mi yóò wá mọ̀ èyí tó ń wẹ̀ láti mú nínú gbogbo ohun tí àwọn ẹgbẹ́ ọkọ ẹ̀kọ́ wa ìtorí ẹ̀ mo ní wọ́n kọ́ ohun kó pọ̀ sílẹ̀ èyí ó mú wo nìyé. Ọlọ́run mi mo fẹ́ mo ti lé gbogbo tó ń yẹ nínú ẹrù yìí o. Wọ́n kọ́ ohun kó pọ̀ sílẹ̀ o èyí ó mú wo pọ̀ sílẹ̀ èyí ó mú wo nìyé. Ó ní bíbélì mi ni wọ́n máa lẹ̀ adé ọ̀nà náà lórí rẹ̀ bíbélì. Jésù Olúwa wa. Ayé òrùka ìfẹ́ ìsinmi wọn ní orúkọ Ọlọ́run ti bàbá. Asírí ti ọmọ, asírí ti ẹ̀mí mímọ́. Bí òrùka yóò ṣe lókun ìfẹ́ yóò ní lópin o. Ẹ ò ní ìjọba ara yìí o. Ìfẹ́ ní àgbàfẹ́. Jésù Olúwa wa. Àmín. Ní orúkọ Ọlọ́run ti bàbá. Asírí ti ọmọ, asírí ti ẹ̀mí mímọ́. Ó yá. Ọlọ́run mi bá mi pẹ́ ẹ̀kẹ́. Okay. Put up this. Okay, now.